criminal code is very clear in that regard. The Constitution is also very clear in Section 2 that Nigeria is indivisible and indissoluble. And yet we have some people coming forward saying they want to dissolve the Nigerian nation. In Oyo State Secretariat, they tried to take over the government led by a certain Mrs. Abiola or Miss Abiola or Onitiri, whatever the name is. So what do you think? Do you think that the objective of Yorubas should be secession from Nigeria? Even Sunday Igboho has said no. Professor Banji Akintoye has said no. That in fact these people are not known to them, that they are hoodlums. But there are some people who say, well, they are secessionists. Where is this coming from as a Yoruba elder statesman? Now, thank you very much, Ruben. I wish our nation well. You know, when one of my political sons in Oyo State sent the clip to me, I thought it was in Nollywood. But when I now listened to the comments made by the lady who was all dressed in white and talking, I knew something terribly had gone amiss. You know, I see it as part of the teaching of civics and history in schools. You just don't go arrange for people to take arms against your government. It is treason. And the way they were even lucky that they called the Amotekun first before the police arrived. If it had been people from my old profession, they would have seen them as enemies and they would have fired at them. I was completely very angry because that is not the way you talk. It's your government. Government of the people, by the people, for the people. The lady too who was talking, she says she's Mrs. Abiola and Onitiri. These are resounding, well-known names in the western part of this country. So what could have driven them to that level? You are not in the country. You are telling them that you are declaring the kingdom of Yoruba something. I thought it was like a joke. It's a bad dream. Naturally, yes, the Attorney General of the Federation is from Oyo State. The President of Nigeria today is also from the Southwest. So what on the globe would have driven them to that? My conclusion is that maybe they are not that educated. But when you listen to them, and I know the Onitiri family very well. I think the second son of the former politician, Papa, was my classmate in secondary school. I know their family very well. So listening to that and hearing what she's saying, Kadan kadao, suru. You don't take up arms against your nation. Better now come back home. Because these guys that have been arrested, they are going to be treated like, well, we pray for them. But it's unimaginable. I said, what? You brought guns? They were there with charms? Are they dreaming? It's unacceptable. It's the highest breaking of the law of the land. You can talk, you have that freedom of speech, you can express your opinion, and we have been doing that. That's the most sensible way to approach this problem. Everybody, including me, I know as a matter of fact that the constitution we are running is not working. It's more
like a defined paper. Mo kíwa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Ìyídára Kòwé kò ni mo ń jẹ́ o. Ohun bàbá Bode George lẹ́ ń gbọ́ ẹ̀yin olólùfẹ́ mi, a kú gbogbo rògbòdìyàn yìí. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni tí kò gbọ́ ń ṣe ra rẹ̀ òwe la fi pa, torí ọmọ òkèdèjẹ ìyàwó lòún gbọ́n. Táwa ní tíṣà tó kọ́ ẹ sọ fún wa ká gbọ́. Ẹbí bàbá Akíntóyè ó sòkúta fún yín, ẹ ti réyàn tó máa ṣeṣu fún yín. Ó yá ká ẹ máa rọ mí, ẹ rọ mí. Ìrọ̀rùn lọ́bẹ̀ Magí. Irọ́ nìgbò ń pa fún yín àbí? Ẹ ti réyàn tó sòótọ́ fún yín, ìyá yín olóríire ìyá Músù. Ẹ rọ mí. Ìrọ̀rùn lọ́bẹ̀ Magí. Tẹ́ rí bí tẹ́ láǹdì ara yín. Tó bá ń sọ nǹkan fún yín, ẹ jẹ́ kó rí yín kó máa pé. Ẹ jẹ́ kí kíni? Ẹ jẹ́ kí orí yín kó máa pé. Orí pípé lèèyàn fi ń ṣe nǹkan. Tó bá sọ pé a fẹ́ gba orílẹ̀-èdè, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé Nollywood movie script là ń shoot ni? Ṣé mo nǹkan tí à ń sọ nípa ìṣá? Àtàrí àjànàkú ni wọ́n pè, wọ́n ní kì í ṣẹrù ọmọdé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àgbà tí ò bá farabalẹ̀ á faragbẹgbà. You think say na easy thing? Àwọn ọmọ Biafra gan tó ti wà lọ́dún yìí láti yọdún yìí tí wọ́n ń ṣe oríṣiríṣi, ṣé ẹ̀rí wọn bọ́n ṣe pọ̀, ẹ̀rí bọ́n ṣe findings tó ṣe structure tó ṣé ẹ̀rí bọ́n ṣe nǹkan tí wọ́n ní? Dúpẹ́ níwọ̀ ó ṣe bó ti gbọ́ báyìí sìn. Ṣé Sunday Adéyẹmọ Ìgbòho àti bàbá Akíntóyè àtàwọn àìbá ẹ̀lẹ́rò pé fẹ́ kó bá, ẹ ti rò pé gbogbo nǹkan tẹ́ bá ṣe ẹ gbé sábẹ́ movement bàbá Akíntóyè tán lídìí wá bí? Ẹ wá wo bí Ọlọ́run ṣe bójú yín jẹ́. Ọlọ́run ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́, ó fẹ́ rí wá sọ́tà lẹ́nu. Ó ṣe Ọlọ́run ó bójú Dúpẹ́ jẹ́, òmìnira 2022 DRY dry ó bójú wọn jẹ́, àfìgbà tó fẹ́ rí wọn sọ́tà lẹ́nu. Gbogbo làlà kókó fẹ́fẹ́ yín lórí òfò. Lálá yín tó lọ sókè, gbogbo òfò àtàdánù tẹ́lẹ̀ ṣe láti bíi 2 years. Ẹ̀rí pa fọwọ́ lẹ́rán táwọn òyìn pé ó yá go ahead. Ẹ ṣe títí tí ẹ parọ́, àwa là ń disturb yín, Ìgbòho ló mú yín lọ́wọ́ dání, tó bá wá bá yín, tó bá sọ pé òun fẹ́ wá àtáàkì yín, tádélé bá ti fẹ́ wọlé, bàbá Akíntóyè ò tó bẹ̀, kí ló kàn anybody wa pẹ̀lú tiyín? Àwa ti tẹ iṣẹ́ tiyín sílẹ̀ kẹ́ tó dé, ẹ rò pé ṣí èrè ni. Ẹ rò pé àṣeré ni. I know yarn na for video, many video. Mo ní tó bá ti bí ìpọ̀nrípọ̀ gba yálákú bàbá yín, ẹ bọ́ sí gbòòrò. How market? Ẹ gbọ́, bàbá Bode George ní àwọn tó arrest yẹn. Well, I pray for them. Àbí ìgbà tí ò bá ti sí ìkan tẹ́rù bá kọ̀kẹ́ tó kọlẹ̀ ní ẹjẹ́ àfàdúrà tí kò sí ìkan tàdúrà ṣe tì. Ti yín ẹ kú ti yín, ẹ bá ti yín lọ. Ẹ pẹ̀lẹ́ o, ẹ lẹ̀ o. A defined paperwork for a military organization. Why should everybody head to Abuja every month to collect their lages? It's not working. What has the president got to do with my local government here, or with the local government in Sokoto, or the local government in Bayelsa? No, nothing. Politics is local, and we want to see that the restructuring, everybody's been talking about it, is what the path we should take. But to start taking arms and now shooting people, it's a modern day Robin Hood. Dúpẹ́ àtàjàkáyé Quench bí gbogbo yín wọ́n ní modern day Robin Hood ni yín. Nollywood lẹ Hollywood wàláì kò wọ skit.
skit maker ò lè act òfò tẹ àtàdánù tẹ act yẹn rubbish lẹ ṣe. ó ṣe ọlọ́run ó bójú wà jẹ́ ẹ̀là ìyẹn nìkan kọ́ o mò ń bọ̀ ọlọ́run ní jẹ́ arájàlú ẹ̀sìn àwòrò ẹ̀jẹ̀ sáré gbé yín débẹ̀. Abiola's blast Onitiri Abiola for instigating attack on Oyo government secretariat. Ẹ ṣeun o, ayé mo yìí fẹ́ fún fò ń bí lánàá. Lóru àná ni mò ń fẹ́ fún fò ni mò ń lánú wá. Tẹ́yìn Abiola family Onitiri tẹ́ ẹ̀ bá ti declare tẹ́ ẹ̀ bá ti bọ́ síta a máa believe wípé lọ́wọ́ sí ẹ ṣeun o tẹ́ ẹ ti dáhùn. Abiola's blast Onitiri Abiola for instigating attack on Oyo government secretariat. One of the sons of the late MKO Abiola, Jamiu Abiola, who is the special assistant to the president on special duties in the office of the vice president, has blasted the late politician's widow, Dupe Onitiri Abiola, whose group, the Democratic Republic of the Yoruba, invaded the Oyo State Government Secretariat on Saturday. According to the Vanguard, the group had claimed responsibility for the attack. Jamiu Abiola expressed disappointment that a woman linked to his father would declare the Southwest geopolitical zone a Democratic Republic of Yoruba Nation, insisting that our secessionist action was against all that MKO Abiola stood for. Jamiu Abiola ní gbogbo ohun tí Dupe Onitiri tó ṣe ó ní kò sí nǹkan tó kàn wọ́n sí o pé bàbá wọn late MKO kò stand fún nǹkan tí Onitiri ń ṣe o as a matter of fact gan pàápàá ó dárúkọ wọn níbí torí àgùdọ̀ jẹ̀bi ẹni èèyàn kankan wọ́n bá ṣe kọ́ ni ká ṣe kà á. Dupe Onitiri Abiola, whose group, the Democratic Republic of the Yoruba, òun ni wọ́n fi acknowledge wọn. So ẹ jẹ́ ká continue. Jamiu noted that Abiola was renowned for his firm belief in the oneness of Nigeria. He said, I have never met her and I don't think that she told members of the Abiola family because the family members I spoke to are furious about this. They are shocked. Our family patriotic Chief Mashood Abiola was well known for his strong belief in Nigeria's unity, and that was why it was easy for him to convince Nigeria from all regions to give him their votes. Adding that it was said that a woman connected to him will make such a declaration, especially considering that a Yoruba man is currently the nation's president. He however, stated that the Abiola family will not give Onitiri Abiola more attention than she deserves, but will simply ignore her. Abiola family, wọ́n ní wọ́n ti fagilé ayé ẹ o Dúpẹ́, wọ́n ní gbogbo wọ́n ti kẹ̀yìn sí ẹ. Wọ́n ti sọ ẹ́ di black goat of the family. Ó ló ń gbọ́ Jamiu ló sọ yìí. So ilé ògbà ẹ Dúpẹ́ ọ̀nà ògbà ẹ ní ṣe wé àríra àgbà ṣe bó fẹ́ popular ni. Wanted wọ́n ń wá bó o bá rí Dúpẹ́ Onitiri ìjọba máa gbowó fún ẹ níbi tá a bá dé yìí. Ìjọba Nàìjíríà ti declare wanted. Àwọn governors gbogbo stakeholder ní Southwest nílẹ̀ Yorùbá gbogbo wọn náà ni wọ́n ti fohùn sókè wọ́n ti sọ̀rọ̀ sókè o. Governors in the Southwest and some major stakeholders in the region have expressed their disapproval of the recent incursion of Yoruba Nation agitators into Oyo State. The agitators were said to have breached the government building after Miss Modupe Abiola Onitiri, the wife of the late Chief Moshood Kashimawo Abiola, the acclaimed winner of the June 12, 1993 presidential election, allegedly made a declaration. Miss Onitiri, who is currently residing outside Nigeria, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé rí ẹ̀ mọ́bi tó wà ṣé tí yín ò bá yín báyìí tí rí nǹkan kan ẹ̀yin tó kù ó dìgbà tí gbogbo yín tẹ́ bá wà nínú ọgbà ẹ̀wọ̀n ìgbà yẹn lọ́rọ̀ tá à ń sọ máa yé yín ẹ rò péré ni àbí.
who is currently residing outside Nigeria, reportedly declared herself as the president of a new sovereign state called Yoruba Nation in a widely circulated video. Àní fídíò tó ṣe yẹn, èṣù ṣe ajá ẹ̀ ó padà fẹnu gbóbi o. Dúpẹ́, ṣé o rí nǹkan tó ń tì ẹ́ ó padà tì ẹ́ wọná. Àlọ́ máa ṣiṣẹ́, mo ní géèmù ẹ ti over. Géèmù ẹ ti over láti 2 years ago. Agídí tó ṣe tó gbà yẹn, òun ló tiẹ̀ pa. Ó rí bó ṣe díìgì grave ara ẹ̀, the more tó ṣe ń dìgẹ̀ ló sink sí. Gbogbo àwọn tó dúró tí ẹ pátá ìjọ máa sink the end ni, ti the end ni. Ó rí bó ṣe parẹ́, ó wá parẹ́ nìkan o. Ó ro tàtúbọ̀tán àwọn ọmọ ẹ̀ pé tó bá dàgbà tó darúgbó àbí nǹkankan. Ó ro ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀, ṣé ọmọ ẹ̀ kò ti ba yé àwọn ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ jẹ́ nílẹ̀ Yorùbá. Nǹkan rẹ̀ táwọn ọmọ ẹ̀ fẹ́ tọ́ka sí nílẹ̀ Yorùbá tí wọ́n ní pàtó burúkú fún wọn, tí wọ́n ṣílẹ̀kùn táyé àwọn èèyàn support wọn ni mo fẹ́ mọ̀ nílẹ̀ Yorùbá. Dúpẹ́, ó ti ba yé ara ẹ̀ jẹ́. Ó fẹ́ popular lórí pé ó fẹ́ ṣe nǹkan tẹ́nìkan ṣe rí, ntójú ẹnìkan ò rí ojú ẹ̀ máa rí. Ṣebí Ọlọ́run ti gbà, kò tí ì gbà, ẹ ti dá dúró, ẹ dá dúró. Ọlọ́pàá ilẹ̀ country míì ó sì ń báyé yín jẹ́ báyìí. Wọ́n declare wanted. Dúpẹ́, Onítìrí, olórí ọmọ àlè ilẹ̀ Yorùbá ni ẹ́. Tó bá bọ́ síta, kó lọ sí Ìbàdàn, kó show ara ẹ̀ báyìí pé this is you, Dúpẹ́. Kó bọ́ síta, kó dúró báyìí, kó ṣe fídíò again wípé yes, this is you, Dúpẹ́ Onítìrí. Tí ò bá lè bọ́ síta, kárí ìyálákú ìyáláyá ẹ̀. Ọmọ Dúpẹ́ lọ kú. Àṣẹ ẹ̀fọ́ ni ẹ́ tẹ̀tẹ̀. Ẹ̀fọ́ ni ẹ́ tẹ̀tẹ̀. Ṣé a sọ fún ẹ pé gbogbo ẹnu tó ń jà kò kọjá orí social media? Social media ló gba Yorùbá Nation ẹ sí. Ìwọ gba Yorùbá Nation lórí social media. O fẹ́ wá lọ make active. O fẹ́ lọ make physical nílẹ̀ Yorùbá. Mo rò pé ẹ̀jẹ̀ ti wọnú ọpọlọ ẹ̀ àtàwọn tó ń tẹ̀lé ẹ̀. Mo rò pé orí yín ti gbálẹ̀. Wọ́n ti ń wá ẹ Dúpẹ́. Ibi tó bó ṣe sákiri yẹn náà, bó ṣe wá sákiri tó ń disguise kiri, ṣáyé ló wá ń gbé yẹn. Ó gbélé ayé. Orí páyé ẹ ti run gan. Ó lè ṣe bó ṣe wù ẹ́. Wọ́n lè invite ẹ sí party kó ṣe normal. Gbogbo àwọn tó mọ̀ ẹ́ gan á sún fún ẹ báyìí tí ẹ ti run. Depression wọlé tọ̀ ẹ̀. Eléyìí ló máa mọ̀. Ó ti pẹ́ tó ti ṣe gàràgàrà tó rò epo jámọ̀ nǹkankan. Àsìkò tó máa mọ̀ pé ayé ẹ̀ jóná lélẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́ là. À ń sọ fún yín kẹ́ lu ọpọlọ. Oníràrùn ṣe gàràgàrà ó ń bẹ́ ọ̀yà. Orí bó ṣe bẹ́ tó bẹ́ wọnú náà, ó forí bẹ́, ó fọrùn bẹ́, ayé ẹ bẹ́ pù mà. Leaders in the southwest, Dúpẹ́ àtẹ̀yìn ìsọ̀gbẹ́ ó yẹ wá máa gbọ́. Ṣe bí gbogbo yín fẹ́ popular ni, ìyá yín fẹ́ ṣe nǹkan, ìyá yín múṣù tọ́lọ́run wà pẹ̀lú ẹ̀yà eléèlẹ́ fi mọ̀ pé Ọlọ́run ti kẹ̀yìn sí yín tipẹ́tipẹ́, Ọlọ́run ti ẹ̀ mọ̀ yín. Leaders in the southwest geopolitical zone, ṣe ti gbọ́, have condemned the development and are taking steps to prevent any uprising in the name of agitation in the region. Wọ́n á ń gbọ́ wípé ẹ̀ tí ìsinmi tó bá bí ìpọ̀nrípọ̀n gbà bá ńlá kú ìyálàyà yín. Àjàkálẹ̀ àrùn kún ibí ẹlẹ́bí sílé náà. Ó dìgbà tó bá lọ kó gbogbo ẹbí yín àtẹ̀dìyẹ àti ewúrẹ́ ẹbẹ̀ tán tí wọ́n mẹ́wọ̀n. Ìgbà yẹn lọ máa mọ̀ pé ayé yín ti bàjẹ́ gan àti wọ́ ìjìnlẹ̀. Tí ó yìí ń parọ́ tó ń sọ pé Nigeria government ó tún ti di Nigeria government náà fẹ́ declare wanted ní Turkey. Kò ń ṣe bàbá Akíntóyè àti Ìgbòho mọ́, orí yín ti burú papọ̀. Ìwọ á kó ẹrù, ìwọ tó jẹ́ pé wọ́n máa gbé ẹ lódindi ní. Ó dẹ̀ pé ò mọ bó ṣe ń lọ. Ó rí bó ṣe gbé Kánú ní Kẹ́nyà. Ọ̀dẹ̀ lélẹ̀ ìwọ sọ lórí social media, ìwọ tẹ́mi ẹ̀ ti fẹ́ pin tí jònìjìnì ti bá ẹ̀. Ìwọ kó gbogbo pépà o kò lọ sí ẹ̀yin tẹ́ bá ń lísì sí ọ̀rọ̀ ọ̀dẹ̀ yẹ máa lo sẹ́ǹsì náà. Báyìí náà ó yẹ kẹ́ máa mọ nǹkan tí tá bá sọ nǹkan fún yín ẹ jẹ́ kó máa sink, ẹ má máa ṣe bíi kíní. Òun náà òun kó àwọn dọ́kúmẹ̀ntì òun kó lọ sọ́lọ́pàá ọ̀dọ̀ immigration pé kíní pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fẹ́ wá òun pé kíní kan. Tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bá fẹ́ wá gbé 1 billion gọ́ọ̀mẹ̀ntì Turkey wọn ò lè resist ẹ̀. Ìwọ wo ó mọ nǹkan tó wà lọ́wọ́ Kánú ni. Britiko ní Kánú. Tí mo bá parọ́ ẹ já mi níbi comment section. Britiko ní Kánú wọ́n ṣú bíríbí ẹ̀ṣú bíríbírí kẹbomi o. Iwájú lọ́lọ́kọ mi wà mí lọ. Ẹ̀yìn lọ́lọ́kọ yìí wà mí lọ. Èmi ò mọ̀ o àfìgbà tí mo dábùrú já. Èmi ò mọ̀ o.
àfìgbà tí Kánú dàbújá ló tó mọ̀ yìí pé iwájú àbẹ̀yìn àbá àárín lọ lọ́kọ̀ wọn à ń lọ wọ́n ṣú biribiri ní ọ̀dẹ̀ ni ẹ́ wọ́n yẹ máa ṣù ẹ́ nìyẹn láti Kenya ọmọ British passport ló wà lọ́wọ́ Kánú dẹni eléni kílẹ̀ àwọn Britico rí ṣe sí ọ̀dẹ̀ ni ẹ́ ìwọ Turkey tó bá tẹ̀ ń sọ wípé àwọn ìlú tó ní ẹnu tó ní gbogbo ẹ̀ ṣé Turkey wà lára wọn ni Africa better Turkey Nigeria government Nigeria as a whole ó sì better Turkey kò síṣẹ́ kò sí kankan hàn sí ní Europe as a matter of fact gbogbo ọmọ tọka ti fẹ́ sátán nílùú wọn abroad Europe náà sáwá sákàkiri àgbáláyé ni ìwọ wá jókòó síbẹ̀ òun ṣe bí wèrè máa dúró dìgbà tán máa ṣù ẹ́ ribiribi iwájú àbẹ̀yìn àbí wọn á kàn já ẹ síbì kan já èbù ẹ̀dẹ̀ nìyẹn. ṣó ti gbọ́ leaders in south west gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá leaders and elders wọ́n ti rí sọ́rọ̀ yín ẹ rò pé fẹ́ fi borúkọ Ìgbòho àti bàbá Akíntóyè jẹ ẹ jẹ́ àkà síwájú. Popular Yorùbá nation agitators Popular Yorùbá ẹ máa bá mi underline there ẹ bá lè ṣí èrè àwa ní mo lè ní wèrè ẹ bá ní wèrè ẹ ní dàgbàna ṣoko ọ̀nà àdè mú a wá gbọ́jà rẹ̀ ẹ bá mi farabalẹ̀ láàrin yan Popular Yorùbá nation agitators Popular Yorùbá nation agitators such as Chief Sunday Adeyemo Bami Osha I cut cap for you sir. Popular Yorùbá nation agitators such as Chief Sunday Adeyemo, also known as Sunday Igboho, and Chief Banji Akintoye have since distanced themselves from Onitiri and have called for her arrest. Ìyá Kogi ọmọkẹ mò ń bọ̀ lọ́dọ̀ Ìyá Kogi ẹ máa tẹ́ ẹ bá rí yín tẹ́ ẹ bá sá lọ bí kankan àtàwọn ọmọ yín tí ẹnu wọn ò ká yín gbogbo yín náà jọ máa kó ṣe rí asthma yín yẹn á lọ mú yín dáadáa ń bẹ ṣe rí ẹ̀gbọ́n níbẹ̀ ṣe ń dàgbà lọ́pọlọ yín yòrò sí. However, some close associates of Abiola who spoke with journalists on Monday clarified that Ms. Onitiri was not one of Abiola's official recognized wife. Ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́ ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu ayé dúpẹ́ bàjẹ́ ó bàjẹ́ là. Ó ṣe Ọlọ́run àṣebọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ lélẹ́yìí àtijọ́ láti bí 2 years tẹ́ ti ń gbógun ti bàbá Akíntóyè àti Ìgbòho àti gbogbo wa tẹ́ ti ń ṣoríṣiríṣiríṣiríṣi àṣebí ẹlẹ́dàá gbogbo wa ṣe fẹ́ dáwọ́ jọ láti báyé yín jẹ́ lélẹ́yìí gbogbo èpèdè padà kọ́ ẹ dúró náà. Ìyá prophetess ní London ẹ pẹ̀lẹ́ o ẹ fẹ́ gbàdúrà kú ẹ gbàwẹ̀ fún yín á lọ. Àjàkáyé market Kogi Ronke kò lọ títí ara wọn ló wà UK ayé ò lọ títí Ronke ẹlẹ́kún ó pòrúurú ẹ máa bá mi dárúkọ gbogbo wọn tán máa kó ẹjẹ́ àdárúkọ gbogbo wọn Kogi gbanako my sister Wálé Àlì ó wà ní UK ara wọn ni ìjìnlẹ̀ ìyẹn ó ti ń sá kiri ẹ má lísì sí gbogbo wèrè tó bá sọ lórí social media ẹ bá mi dárúkọ gbogbo wọn ayé yín máa run bíbí gbogbo wọn ìyẹn ọ̀dẹ̀ òpónú gbogbo. ṣé ń gbọ́? However, some close associates of Abiola who spoke with journalists on Monday April 15, yesterday, Nyana, clarified that Ms. Onitiri was not one of Abiola's officially recognized wives. Ṣé ti wá gbọ́ nísìn? The Southwest states are taking the situation seriously and have issued warning against any form of agitation or attempt to overthrow democratically elected governors in the region. Ẹ tún try kẹ́ lọ ṣe mí. Mo rò pé orí yín burú. Onitiri, not official wife of late Abiola, aide ló sọ bẹ́ẹ̀. Addressing journalists about Onitiri's role in the agitation in the Southwest region, Dr. Wale Fashakin, an aide
of the late MKO Abiola stated that Onitiri, who pronounced herself the president of a new Yoruba nation, is not one of the officially recognized wives of Abiola. Oton, she is not one of the officially recognized wives. The agitators are saying Oduduwa nation. The Yoruba nation she is talking about, I don't know what she wants to achieve. Where does she get the power to organize such a thing? How can they organize such a thing? She is not one of the recognized official wives. The official wives are 4. Bọ́yẹ kọ́síbí òní mò ń kà ó, Naija News ni o. Bí wọ́n ṣe kọ́síbí nìyẹn. She is not one of the recognized official wives. The official wives are 4. Mẹ́rin, wọ́n ní ìyàwó mẹ́rin ni gbogbo ayé àti ọ̀run àti family late Abiola tí wọ́n mọ̀ tó jẹ́ ìyàwó late Abiola. They are 4. Kudirat ìkíní, Simbiat ìkejì, Bisi and Doyin. Bí wọ́n ṣe kọ síbí nìyẹn. She may be Abiola's wife, but she's not one of the wives declared when he was campaigning. These were the people living in his house when Simbi died. Those living with him were 3. Those are the 3 he referred to as official wives during the Hope 93 campaign. So Onitiri is not one of the official wives, Fashaki told reporters. Oh. Wọ́n ní nǹkan tẹ́ ẹ ṣe kì í ṣe pé treason and felony nìkan, wọ́n ní terror ni. Oh. Now, kí sáré sọ briefly lórí ọ̀rọ̀ Saheed ọmọ Bode. Information àti investigation thorough investigation ó ń lọ lórí ọ̀rọ̀ Saheed Ajebota ní Ghana. So far so good. Àwọn lọ́yà dìde wọ́n ti ń gbé ìgbésẹ̀ ní Ghana níbẹ̀ ni o. Àti wọ́n dẹ̀ ti contact àwọn ọlọ́pàá. But ìwọ̀nba information tó dọ́wọ́ ti tèmi òun ni wípé wọ́n ní lọ́yà tí ó wà ní tí a bá sọ̀rọ̀ ní Ghana, wọ́n jẹ́ kó yé wa wípé lákọ̀ọ́kọ́ náà àwọn ò believe wípé Saheed ọmọ Bode kú. Ìkíní bó ṣe continue nínú àlàyé yẹn rí. Ìkíní ni wípé wọ́n ní tí èèyàn bá fi tipá pa rẹ̀ tó àǹgà rẹ̀ bẹ́ẹ̀ yẹn, irú ilé ibi tó bá ti ṣẹlẹ̀, building àbí ilé yẹn, the whole house, wọ́n náà máa kọ́kọ́ sí ilé ẹ̀ náà. Ìyẹn ní Ghana ò dàbí Nàìjíríà. Ìkejì, wọ́n ní kò possible kéèyàn àǹgà rẹ̀ ní Ghana kó kú irú ikú bẹ́ẹ̀ yẹn kí paper má gbé àbí kán má gbọ́ nínú news wọn ní Ghana. Gẹ́gẹ́ bí lọ́yà yẹn ṣe sọ, Ghanaian lọ́yà tó wà ńbẹ̀, investigation dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ ní wọ́n máa lọ káàkiri gbogbo àwọn police station láti ṣe findings. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní kí ni ọmọ Bode 90% not 100%, wọ́n ní 90% ilé wà kó disguise pé òun kú àbí kó pretend pé òun kú torí kí wọ́n má bàa máa wà. Ìdí ni wípé ṣe rí gbogbo ẹrù tí ẹ̀ ń wò pátápátá ìwọ̀n yìí àti uniform ni àti gbogbo everything tẹ̀rí pátápátá. Wọ́n ní ọmọ Bode ní ẹni tí ó ra gbogbo kinní yẹn ní Ghana. Òun ni wọ́n kówó fún, òun ló torí ẹ̀ ló ṣe wà ní Ghana. Wọ́n ní Ghana ló ti ra gbogbo àwọn kinní yẹn pátápátá, gbogbo material, every ẹrù tẹ̀rí ńbẹ̀ yẹn, gbogbo nǹkan tán rà yẹn, tán lò pátápátá tẹ̀rí yẹn, tẹ̀ ń wò. Wọ́n ní ọmọ Bode òun ló wà in charge, òun ló rà, òun ló dẹ̀ mọ̀ bó ṣe kó wọ Nàìjíríà. Now, nígbà tí gbogbo nǹkan ti wá bọ̀ síbẹ̀ yẹn, ó lè máa believe wípé ìgbà tí wàhálà ti dé bẹ̀ yẹn, wọ́n á trace òun. Lọ́dọ̀ ti tèmi, mi ò tí ì gbà wípé kò kú àbí ó kú. But àlàyé yẹn ni a jọ ń ṣe. Ó lè jẹ́ wípé torí ó ti rí pé yawa don gas. Ó lè gbẹ̀mí ara ẹ̀ pé ó ti di dandan wọ́n máa wá òun. Àbí kò yé yín báyìí. Ìkejì, ó dẹ̀ lè tún gẹ́gẹ́ bí lọ́yà yẹn ṣe sọ pé ó lè pretend bẹ́ẹ̀ ni pé nǹkan bẹ́ẹ̀ yẹn kàn arrange ẹ̀. Á wá lọ fá irun orí ẹ̀, á look different, everything like that, you know. So wọ́n á ní lè tètè fúnra wípé bẹ́yà kínní. Nǹkan tí lọ́yà yẹn wá sọ ni wípé àwọn family ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ló ti jáde láyé kí wọ́n jẹ́ ká rí òkú ẹ̀, kí wọ́n jẹ́ ká rí fídíò yẹn. Lóòótọ́ a rí fídíò kan ní tí máa kan ti ń sọ̀rọ̀ ní Ghana bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní kí wọ́n jẹ́ ká rí gangan kí wọ́n gbé original proof jáde. So mi ò sọ nínú fídíò ìbéyà lóòótọ́ àbí irọ́, but mo kàn ní kí fún yín ní the latest
information tí ó dé ọwọ́ ti tèmi àbí kò yé yín báyìí. Awíkókó dẹ̀ sọ ní orí show ẹ̀ lánàá wípé Yorùbá nation ló ṣe tó fi kú. Mo believe pé o mọ gbogbo bí nǹkan ṣe ń lọ. Ó kàn jẹ́ ìṣẹ̀dá kan tó jẹ́ wípé o believe pé tó bá torí àwíjàre tán lẹ́nu àbí wàásà sọdùn á lè ṣe anything. My dear, no, this time around ní spear Awíkókó. Ó yẹ kó ti máa wẹnu lẹ̀ kó máa wẹnu ọkọ wípé Yorùbá nation ò bẹ́ anybody ṣeré this time around. Awíkókó reply ọ̀rọ̀ ẹ tó sọ láàrin yẹn pé ó pè ẹ́ ó fi mẹ́sẹ̀jì ránṣẹ́ mọ́tò ohun tọ́lọ́pàá gbà àtàwọn ẹrù ẹ̀tàn kó wọn ò tí ì gbà. Ṣé Awíkókó ó gbọ́ etí ẹ̀ ò gbọ́ wípé kí ni Saheed Ajẹbọ́tà ó ti kúrò ní ọ̀dọ̀ bàbá Akíntóyè àti ìṣí Sunday Ìgbòho ó ti ń bá Onítìrí ṣe. Kí ló dé tó dárúkọ nínú fídíò ẹ̀ yẹn kó o sọ wípé Onítìrí tó wá ń support nísìn kí ló dé tó Onítìrí tó ní connection àgbáyé kí ló dé tí ò lè bá wọn gbé tí ò lè gbàgbára dìde kí ó bá lọ gba gbogbo property ẹ̀ torí ó mọ̀ Awíkókó lókun àyẹ́ wípé tó bá jẹ́ wípé Saheed ire ó sì wà pẹ̀lú wa ní ọ̀dà bàbá Akíntóyè àti Ìgbòho ṣá ni wọ́n á ti gba gbogbo everything. Wọ́n á ti dìde sí ọ̀rọ̀ yẹn kò tiẹ̀ ní long to that extent. Saheed ọmọ bọ̀tá ò lè máa gbé bàbá Akíntóyè àti Ìgbòho ṣépè kó máa tẹ̀ sí wọn lójú kó máa bà wọ́n lórúkọ jẹ́ kí ó wá ní problem pẹ̀lú ọlọ́pàá kó máa expect pé ṣe Sunday Ìgbòho àbí bàbá Akíntóyè ló máa lọ gbà á nígbà tó ní èèyàn tó ní leader míì Onítìrí tó ń praise tó ní òun nìyá òun lòun tẹ̀lé lẹ́yìn òun lòun believe gbogbo ẹ̀ ló gbọ́ náà dẹ́ kí ni àbúrò wa máa pariwo Yorùbá nation òun iye olóṣè tó fi kú. Awíkókó ó dẹ̀ pọ́rọ̀ òfẹ́ yí ẹ lóòótọ́ ó rí pé mò ń repeat ọ̀rọ̀ yìí mo nífẹ̀ẹ́ ni o torí sórí the last one tó bá máa sọ tí mi ní reply ẹ nǹkan mi ló máa reply ẹ o kò ní ṣẹlẹ̀ tán ká ẹ sọ wípé kò yẹ kán ṣe kinní kan Awíkókó wàá jẹgba mo rí i pé ó ń ṣe é bẹni wípé kọ́lọ́pàá tó wá gbé ẹ àbí kí àwọn group ẹ tó ń dáwó fún ẹ kán lè tún dá owó burúkú fún ẹ ẹ̀yin group ẹ ń rí nísìnyí ẹ ò lè pé kẹ́ ẹ wọ́n ọ̀nà ẹ àbí ẹ máa dáwó kú gan ni o. Akéwúgba gold àti gbogbo ẹ̀yin tẹ́ máa ń lọ ń dìde fún Awíkókó ẹ ń rí à ń wọ́n ọ̀nà ẹ nísìnyí kò gbọ́ ìgbà tá a bá wá fẹ́ fìyà jẹ Akéwúgba gold tẹ́ bá wá sákiri tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi ẹ máa kàn dínú yọ o torí ẹ ń gbọ́ ẹ ń rí nísìnyí ẹ ò dẹ̀ lè wọ́n ọ̀nà ẹ̀ wípé tún ti ń dig another grave míì fúnra lára ẹ̀. Awíkókó ojú Yorùbá nation àná ló fojú wò ẹni bá fojú àná wẹ wo Kúdẹ̀tì ni wọ́n lẹ́bọ̀rá bọ láṣọ omi odò agbérù wọn lọ dìndìn. Awíkókó mo nífẹ̀ẹ́ o mo ń sọ tèmi fún ẹ tó o bá fẹ́ ṣe show tó o bá mọ̀ wípé o mọ nǹkan tó yẹ kó o sọ nínú ọ̀rọ̀ Yorùbá nation tí o mọ òtítọ́ tó o lè sọ òtítọ́ o jẹ́ má dá sọ̀rọ̀ Yorùbá nation mọ́ gbogbo show tó o ṣe káàkiri kó ya gbájúmọ́ yẹn tó bá jẹ́ mi gan nìwọ mi ní sọ̀rọ̀ lọ síbi Yorùbá nation mọ́ ṣùgbọ́n mo rí wípé nǹkan kan ṣì ń tì ẹ́ mo wá fẹ́ ẹ̀yin èèyàn mi ó ní fídíò kan tí mo fẹ́ fi hàn yín fídíò ìyá Kogi Nigeria government ẹni láti lọ gbé ìyá Kogi ló ń gbé. Ẹ kú ojúmọmọ ẹ kú ojúmọmọ ẹ kú bí ojú ọjọ́ ṣe rí mo kí àwọn èèyàn mi mo kí wọn dáadáa mo kí àwọn èèyàn mi dáadáa ẹ̀yin tí ẹ ti dé síbàdàn mo kí yín ẹ̀yin tí ẹ sì ń bọ̀ lọ́nà náà mo tún kí yín ẹ jẹ́ àfọkànbalẹ̀ gbogbo àwọn tó ń pè mí wọ́n ní wọ́n ti kó wọn wọ́n ní wọ́n ti àrẹ́sì wọn wọ́n ní wọ́n ti gbé adictator wọ́n ní wọ́n ti gbé adikisantor wọ́n ní wọ́n ti gbé Alexander wọn ní wàhálà àti yín nìyẹn ẹ já kúrò lórí fóònù ẹni tó bá tún pè mí nù yín tó bá máa pè mí tó mọ̀ pé oníjà ti pè mí ìyá congratulation o adúpẹ́ o ọ̀rọ̀ ayọ̀ ni kó bàbá mi má bá ọ̀rọ̀ bànújẹ́ kan déwájú mi wọ́n múyàn wọn ò múyàn ṣé ẹ̀yin ẹlẹ́jọ́ yín kò sí orílẹ̀-èdè la gbà kì í ṣe oko kókò la gbà kì í ṣe oko pákí la gbà kì í dẹ̀ ṣe oko àgbàdo la gbà orílẹ̀-èdè mọ́ la pè é orílẹ̀-èdè àgbáláyé ilẹ̀ Yorùbá Odùduwà òun la gbà ẹ kàn rò pé síbẹ̀ yẹn náà ni tí ó bá ti pé ìyá oníyà
tó ti wọlé àdúrà táwọn alálẹ̀ náà dúró digbí ẹ rò pé ìsìn ni orílẹ̀-èdè mìíràn tó ọjọ́ tó ń bá gbà báyìí ṣe lè jẹ́ máa sàn rẹ́kẹ́tẹ́ ṣùgbọ́n ọlọ́run tiẹ̀ sọ pé ṣàwa Yorùbá ò rí bẹ́ẹ̀ torí inú ń bí ọlọ́run gan inú ń bí ọlọ́run sí àwọn tó ń fìyà jẹ Yorùbá inú ń bí ọlọ́run bínú lọ́wọ́ gbà kí ló dé ìran tí mo kọ́kọ́ dá Yorùbá lọ́lọ́run kọ́kọ́ dá kó tó wá dá àwọn aláwọ̀ funfun kí ló dé tẹ ẹdẹ fìyà jẹ kìnìún. ṣé ti rí pé nǹkan ti ṣèyà Kogi ẹ jọ Nigeria government ẹ lọ sí Kogi woman yìí tẹ rí inú fídíò Kogi ló ń gbé tẹ bá ti mú ó máa produce ibi tí Onitiri wà ẹ jẹ́ kí sáré wá gbé yín débẹ̀. ẹ̀yin wá sọwọ́ dẹrù ẹ̀yin wá The Nation news òlélẹ̀ wọ́n ní Ìbàdàn attack police launch manhunt for Abiola's widow. Lórí ọ̀rọ̀ kan tí Onitiri ṣe wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti declare Dúpẹ́ Onitiri wanted báyìí gbogbo pépà ló ti wà báyìí. The police yesterday launched a manhunt for Mrs. Dúpẹ́ Onitiri Abiola, a suspected sponsor of the invasion of the Oyo State government secretariat in Ibadan by some Yoruba Nation agitators. The manhunt for Mrs. Onitiri Abiola, a widow of the business mogul and prominent politician, the late Chief Moshood Abiola, followed her broadcast in a viral video in which she claimed responsibility for the violence that jolted the government of the 6 southwest states. Wọ́n ti ń wá ẹ ilé ògbà ọ̀nà ògbà òun ló ń ṣe ìwé àìrà àgbà báyìí tí ẹ bá ẹ ó fẹ́ fi wàjọ létà Abiola ni mo ti ẹ̀ láìka àwọn eléyìí wọ́n The Nation wọ́n bá wa wú history jáde wọ́n ní Basọ̀rọ̀ Abiola won the 1993 presidential election but was denied the joy of victory by the military junta. He proclaimed himself president and was put behind bars. He died in custody in 1998. Ṣé torí létà Abiola ti proclaim ara ẹ̀ ní president níwọ náà ṣe wá declare ara ẹ̀ èèyà ẹ̀jẹ̀ lórùn ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ lórùn bọ àwọn fámílì Abiola ti wá sọ nísìnyí pé àwọn ò mọ̀ ẹ́ o. Now, wọ́n ní Professor Banji Akintoye, who is the leader of another Yoruba group along with the Sunday Adeyemo Igboho. Nǹkan tá fẹ́ kẹ́ máa kọ́ nìyẹn. In a statement on Saturday in which he disassociated his group from the action, alluded to the group as the one led by Miss Onitiri Abiola. Thereafter, a viral video by Mrs. Onitiri Abiola claiming leadership of the group surfaced on social media. So ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró nìyẹn. Sórí fídíò tó ṣe yẹn tó bá gbọ́ ọ̀bọ ni yóò para ẹ o ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ọ̀bọ ni yóò para ó para ẹ láì látúnṣe. Fídíò yẹn yóò máa lọ títí ayérayé ni lọ́gbọ́ngbọ́n ó tilẹ̀kùn máwọn ọmọ ẹ̀ pa sínú ilé tí ó ti báyé wọn ọjọ́ làwọn jẹ́ finally ìwọ gan tó fi máa jáde láyé ò jẹ́yàn mọ́ Dúpẹ́ ó kẹni tó máa bá ẹ ṣe ó tí mọ̀ kankan anyway àwọn tó kù lọ́dọ̀ ẹ̀ wọ́n á máa dáwọ́ oúnjẹ fún ẹ àṣebó tí ẹ gba 1 million ṣé gbogbo $1 million tó gbà náà ló ti tán yẹn ó ti tán owó ti wọgbó. Ẹ̀yin tó kù jàre ẹ bọ́ta kẹwàá dìde fún mọ̀mọ́ yín Mùsù ẹ bọ́ta o tọ̀ ẹ̀yin tèmi ẹ lọ fọkàn balẹ̀ Yorùbá Nation under leadership Professor Banji Akintoye àti bàbá wa Ìgbòho kò sí wàhálà kankan bí kankan ẹ ṣe báyìí ẹ ṣáà ti rí gbogbo nǹkan tí pépà ń kọ ẹ dẹ̀ ti rí gbogbo everything wọ́n mọ̀ pé kì í ṣàwà so therefore àwọn ni wọ́n ń wá now ọkàn mi wá balẹ̀ wípé at last wọ́n ti mọ difference láàrin wa. Tẹ́ ẹ bá try torí à ń gbọ́ fìrìfìrì wọ́n lẹ tún sọ pé fẹ́ jáde ẹ wá gbé banner tí ẹ máa ya picture bàbá Akintoye àti tìgbòho tẹ́ máa gbé sí gbogbo information yín là ń gbọ́ pátápátá ìyẹn náà ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá àti jẹ́ kí gbogbo àwọn tó yẹ kọ́ mọ̀ kí wọ́n mọ̀ ẹ tí mọ̀ kankan ẹ ti rógo lọ́wọ́ àwa
ṣé o ti bá mi subscribe sórí YouTube bá mi subscribe for support brand mi náà má kàn bá mi subscribe máa bá mi wo program tó bá ti dọ́dọ̀ ẹ bá mi share síta comment drop your comment under this video.